Abraham Commander Kenny, and I'm still here. Back on now. Nino, I like our brewery. Everybody say Allahu Akbar. Everybody say Allahu Akbar. Tobi to kwa jamba enye, abo to do yon enye. Ola tibye, tobi ta atorolo on tise. Yoku, koku nan, ni ta atorolo on se da e koi. Ola la hira e la. Ola al Qur'an kari. Eso ya kabo. Iye la ni ya wan, abiti ye wabe no wen yo. Ogbu awon iya edo mo baba wa se bi pupo yi e awon mo awon ba ko ju e mo le ko se mo to ta so le ti awon no awon ko ju e e ni ba o ko ti sa be ko na jira to so bi baba iya ni olorun sa gba do ayi ola ni qur'an ke ri bakan na iya ba me ni mo ni la laja.
Baba,
Ti wọ́n sì ti lọ,
kí ọlọ́run ọba kí ó pẹ̀lú wọn kí ó sọ wọn débi tí wọ́n lọ láyọ̀ àti lálàáfíà. A wá kí gbogbo àwọn alága wa lọ́kùnrin lóbìnrin àti gbogbo àwọn jàmá ìyáyá lọ́kùnrin àti ní obìnrin ọlọ́run ọba mi ò ọba àdékè ọlá kí ó bá wa pẹ̀lú yín. Ọlọ́run tó ṣe yín lẹ́ni tí ayé ń tọ́ka dáadáa sí ọlọ́run ní padà lẹ́yìn yín ọlọ́run nẹ́bí Muhammad ọlọ́run tó ṣe gbogbo ẹni kọ̀ọ̀kan wa lẹ́ni táyé ń pè pé kó wá gbọ́ra ọlọ́run kó wá ṣetán ọlọ́run ọlọ́run ní padà lẹ́yìn gbogbo wa o. Ọlọ́run mẹ́ta ní sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam gbogbo wa pátá la fi lẹ́yìn wá gbà náà a tún wá tún ọpẹ́ dá adágún gbogbo jàmọ́ ẹ jẹ́ ká sinmi díẹ̀ fún ọba àgbà díẹ̀ tá a mẹ́fi bára wa sọ̀rọ̀ náà ìhun tá a bá wá nìyẹn tọkùnrin wa tóbìnrin wa ẹ jẹ́ kí gbogbo wa pa lọ́lọ́ ẹ jẹ́ kí gbogbo wa pọ̀n ọlọ́run lé àwọn màmá wa tí wọ́n ń bẹ lẹ́yìn ẹ dákun ẹ jẹ́ kí gbogbo wa pọ̀n ọlọ́run lé. Sọ́nù ala nàbí yìí kẹ́rìmì lẹ́ẹ̀kan sí i. Sọ́nù ala nàbí yìí kẹ́rìmì. Ànábì ni gbogbo wa bá wa bí. Ẹ dákun ta ló fi ànábì ránṣẹ́ sí wa. Kí a tó wá wọ inú ọgbà ọ̀rọ̀. A tọ ọba lọ́dọ̀ gbogbo wa pé ká dìde kí a ṣe àfọ̀mọ́ fún ọlọ́run ọba. Lẹ́ẹ̀mẹ́ta péré. A ṣe àfọ̀mọ́ náà pẹ̀lú látútù báyìí tí ń gbé subhanallah. Walhamdulillah. Wala ilaha illallah. Gbé fún òun lónìí. Allahu akbar. Lágàbé ẹ̀rà sí wa o. Jálátì màá àmì lò ó. Wà á sà sànà o. Allahu akbar la kabe ila siwa hu jallati ma hamiduhu wa za sanahu Allahu akbar ya kabe ila siwa hu ogbe ile gbe ona tobi Allahu akbar ati gbe ona tobi Allahu akbar la kabe ila siwa hu la kabe ila siwa Allahu akbar.
ويعلمهم الكتاب
See?
24,000 ni gbogbo ya nabi talo nje nse so fa ye ti alohun
Yeah.
I'm not going to
Thank you.
Mama wa Warisi, we are taking the book.
Not our dear mother,
come da un popolo di canoco di Morena di età, e già arriva a Odova, e tornano da vicino, con il capo vicino. Lei no, all'eria, tornano da io da vicino, no, fuori mi da te, non da qua, salato la mano. Asalatu ko annabi Muhammad sallallahu alaihi wasallam oni rodolo ko mere kana ho so fu e adoro ko mere kana ho so fu ya kana mina so aju no ko bo wa e bo ko ti wo fa ro ju no wallahi alazim ko be ta ba ta ba na ko ti wo afa ni wo si abra fu yi ni dubai abra na si agba e da mina so ta wo be ko ta lo ba na da ko ti wo fu. Go there. Thank you.
Ọjọ́ I'm not going to be able to do it.
mic fun ma wa show wa pe gani won to mo fun atun ba ti waji na wa ni ko to wa baka fun gbo wa atokore wa atobere wa atawala ga wo pe atawala ga wo pe atawo ti won to ba to fun me ni ona je ko ma ni na atawo ti ti pe na fe se wo ni se wo sa to fe se ni ba ga wo to bo to na ga ni na na ko ku won mo ta bi si ni ati ti be ni na je na mo ga se na ma ga ko ta to na ga ni na na ona ma to na ni so ga ra ta bo ni ma ko na ta go sa ni se ni ko ni sa Alhamdulillah, Alhamdulillah, Sallallahu alaihi wasallam. Ada apa fenomen apa? Ada apa jatuh apa fenomen apa? Ada apa peralat di pe? Alhamdulillah, ya Allah alamin. Ibu hati ini ni di mana tu kerja? Ini di mana ni? Okolok kau tu kerja lo? Untuk di sini situ lo, sini ada fumul. Ibu hati ini adalah tu yang paling di mana tu? Ibu hati apa? Alhamdulillah. Alhamdulillah. Ele ganhou o pé, é o arata, não do pé, o aí, olha o seu cara, foi. Bem, a banda partiu, eu não, lá, a mulher tá com o seu perfume. O alai, assim, o fulano, o bagulho. Bem, a banda partiu, eu não vou com o meu pé, eu sou só com o meu pé, a mulher tá olhando, eu sou uma mulher, e o que você tem, se você tem, não. Mulher tá um monte de esse, o que você tem, o limão. A mulher, alhamdulillah, eu vou gritar, eu vou gritar, eu vou I am going to go to the house. Láti gbà tí lé òní tí mọ́ wọ́n pẹ̀pẹ̀ lọ́nà wọn bá wọn ni pẹ̀láníyàn ni ẹ̀rí bẹ́ẹ̀ àdúrà dábàá wa ní ká ṣe ọlọ́run ti gbàdúrà wa ló fi gbé wa débi tá a wà yìí bọ́lọ́run wà ní ṣàánú wa kó ká wà ní ẹni bábẹ́ ò gbà tí ó náwó síbi tí ọlọ́run àtàndé mọ́ ọmọ èrè wa ò ní jẹ mọ́ bí ìlú mi adúpẹ́ fọlọ́run ọba náà ọlọ́run kó dáńkù gba ọkọ wa kí mo ṣe àdúrà gẹ́gẹ́ bí bàbá ṣe wí lápapọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ jẹ́ kí tòun ó rí báyìí. Àwọn kan ni wọ́n ṣètò ọ́ọ̀lù tá a wà yìí. Àwọn kan ni wọ́n ṣètò fídíò tá a yìí. Àwọn kan ni wọ́n ṣètò gàrí darí tó náà ya fọ́tò káàkiri. Àwọn kan ni wọ́n ṣètò oúnjẹ mímu gbogbo ẹ̀. Àwọn kan ni wọ́n ṣètò wípé ẹjẹ́ àtò ìjókòó ìkàlẹ̀ ẹjẹ́ ká nu bí tí wọ́n sì tuntun nù ká tó ń kó bíbà tó wù ú lọ fi bẹ́ẹ̀ lẹ̀. Ọlọ́run kó bá wa tẹ́ẹ̀mí gbé ọdún yìí dìde bẹ́ẹ̀ nítorí ìdání nítorí àdébọ̀n ọkọ̀rọ̀ sí ìlú láì sọ̀rọ̀ láàrin ọ̀sán tẹ́ẹ̀wá fún wa lágbára níkápá rọ́pò yìnyín púpọ̀ láti gbé bàbá wa ṣé muhammadu yaayi dìde wá sí omi tíṣẹ́ ìdáná tó wá fún tẹ̀lé wọn tẹ́ẹ̀ ìdáná wà ní ògùnbá bàbá nìkan kọ́ ló wá bì. Ó tó pẹ́ fún yín lọ́dọ̀ ọlọ́run ọba ọdún ilé èmi rí àpẹẹrẹ orí pé ó tún dùn èyí tó kọjá lọ ẹ máa fi ọdún yín ọdún lò àdúrà alákọ̀ọ́kọ́ nìyẹn tó o bá mọ̀ ládùúrà ṣe àmì dáadáa
Olorun keke ma fi odun ni odun ni Ola ti o ma ju ni da lo yi lo Ola salatu rama ni o ma ju ni da lo yi lo ni pe abe ri ko yo wa le si o ti yo wa lo ni lo o yo ra alhamdulillah rabbil alamin idoko baba ti o wa ni doko ti a ba mo ni ero ni jopo ka to sadura awon eni olorun ta ma gogo gba dia fun ni wallahi azim awon yi dara awon yi lodo ti sugbon ima wa npi won pelu esu ti won se mojumo ni ti won su ti wa ri o ti dide wa pade wa na sugbon to ko gbo ile ti mo le ti mara emi nbe ni lo po na o fa de mo wa fe gugu wa baba nje lo re da ku tori ande mo ma ja da do e je ka se salatul fati la ka di ja ko le yin da do kula o me je ti salatul fati ada ya ta li shu kono ko je ka ri wo pe pele mi ni ku atalafi ara o ti se ku to po to pe ti papa to bi won Baba is now 95 years. Get over case for Baba. Get over case. The Baba who was around daddy. What was he doing? What was he doing? That is January. One day we meet. One day on the 30th December. What's the one meeting? I want to ask you. I want to ask you. Get over here. I want to ask you. I want to ask you. What? Baba, you want to know my name? You better know. That's what you are. Maybe you are you are. So go and call. I'm going to call you. Go and call you. Why? Baba le si owo se adia e je ka se solatri party da ka le ja ko le yin la bi ma ri sa te ni solatri party ko lo ku ba sa le ku ala ki ara fun won e be ni ku ko lo ko yo de fun won ile ato lo won ko lo ma bi da won la mu ko ti se du to ro o ti baba to bi won ti won se de ni ti o ti bo mo lowo ti won fu won lori won na ti won se gbe to lo n ka ri aye baba o wa se nkan ko mi ni mo yin bo an be bi na lo wa pa ni fu wa ko lo je ko ni de fun baba wa to ni lo بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح الموجود والآتم لمن سبقه اللهم صل على أكمل العهد والعهد إلى صراطك المستقيم وعلى آله أكمل كدره ومقداره العظيم لك رجاء الرسول من أنفسكم نجوز عليه ما أنيت وأريز عليكم بالمؤمنين وأوف العلم بأن تولوا فقل أزوي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العز العظيم بسم الله الرحمن الرحيم لا تنسي إلا في إيمان لا تزدر وصوم فأبدو ربع سلبيت الذي يتمه يجوه وعبد من يوم بسم الله الرحمن الرحيم كل عزم بالفلاة من إنشاء المعالى ومن إنشاء الإجازة كيسا وقف ومن إنشاء النفاسة بلوك قوت ومن إنشاء الأزد إساء أسر بسم الله الرحمن الرحيم كل عزم بالناس ومن الناس إلى الناس من إنشاء الوزواز لفاته دمون وكلك وليات من المون سبق الناس لكم لكم وليابينا سلات المستقيم وعلى آلية القدر ومقدار اليزين سبحان ربك رب العزة يما يزبون وسلام على المرسلين والحمد لله رب العالمين الله أكبر بأدوائي إذا أكبر فلاجي لكم alaji lukman elebo sibo ni bibi olohun te ko la barika to leyin wa gba lo tobo bi won ba se ni lore ope la nda o enikan olohun ko so pe egbe yo lowo o oni ti ni se afa lati ni o to o la ilaha illallah muhammadu rasulullah aba be ha mo ba yin pele to o fun mo ba yin pele to o fun to ti se ni se yi te gba ni ni ke gba mo e ma yato o Ọlọ́run ní yí padà sí tí ò dá o, ọlọ́run ní dá yín. Mo lágbàrí kan yá máa ń tọ́ fún pọ̀ wàláì. Ọlọ́run tó jẹ́ ká máa rí lọ́dọọdún. Abá mẹ́ ó wá gbé dání, ó gbé lé àtọ̀nà ẹ̀ lẹ̀, ó gbé gbogbo nǹkan mí lẹ̀, ó wá gbé ọlọ́run dání lára Àsàlátì Rahman. Kí ló ń jẹ lágbàrí kan? Ó wá gbé dání púpọ̀, ọlọ́run wá tó fún díẹ̀ díẹ̀ ní eré bí eré. Àwọn àbá àti lọ lóríṣìíríṣìí. Àwọn afa 15, àwọn afa 17, àwọn afa 20, oríṣiríṣi, Màṣálàtú Rahman, ọlọ́run sì gbé gbogbo ọmọ níbi tí mo gbé lọ. Òun náà sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí. Ìjọ tó lẹ́yìn kan mọ́, ìjọ tó lẹ́yìn, ìjọ tó já sunkún ní bọ̀rọ̀ pé ọlọ́run kí ló dé. Ọlọ́run wá ń pọ̀ yín dé bẹ́ẹ̀ náà, ó sì lọ bẹ́ẹ̀ náà. Ó lọ ń múra, kò sun kó nǹkan bí sọlọ́run, Àṣálà àdúrà ló wà ní wípé ibi tí èèyàn bá ti so èso náà ni mo ti jẹ nínú òjò yìí ni mo ti dá wípé àfàwọn ọ̀rọ̀ mọ́ta lókè kì í ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ṣiṣẹ́ dára yé mọ́ ọlọ́run ṣe wọ́n bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe ọlọ́run ṣe ẹ̀wọ̀n àdìsí fún gbogbo yín bẹ́ẹ̀ ọlọ́run láti láì dáadáa pé nínú àṣàlátì
Ọlọ́run ti gbọ́ ayé tí ń gbé ọlọ́run jẹun pé mo lè tèmi náà.
Yeah.
اللهم عافاني وعافاني من هذا العظيم
بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ẹni tó ṣe ìtọ́jú yìí àdúṣepọ̀ ọgbọ̀nẹ́gbẹ̀lẹ́ ọlọ́run lámọ́ ìlànà ìṣẹ́jú ọ̀dọ́ ìlànà ọlọ́pọ̀ọ́ta ìlà ọ̀dọ́ ìlànà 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 ìlàn